lẹ́yìn ya fẹ́ sọ̀rọ̀ nípa tó ní agbára. Today we are going to speak on something very powerful. Ohun tó so ayé àti ọ̀run rọ. What holds heaven and earth together? Ohun tí Ọlọ́run fún ayé tí kò sí tí a ò tún lè rírú ẹ̀ mọ́. The only gift God gave to the world that we cannot see again. Kò sí nǹkan mìíràn tí a tún lè fi gba ayé là mọ́. There is nothing else to save the world again. Jésù gbígbé nínú ọ̀rọ̀ rẹ̀. Jesus said in his word. Ó ní ó wù mí mo fi ẹ̀mí mi lélẹ̀ fún ayé. I choose to lay down my life for the world. Mo ní agbára láti fi sílẹ̀. I have the power to live it. Ó dẹ̀ ní agbára láti gbé láti mú. I have the power to hold on to it. Ó ní Ọlọ́run kò sẹ́ni tó lè bá du ohun tó ń lára kò sẹ́ni tó lè bá du. There is no one who can fight over anything that belongs to God. So ẹ̀jẹ̀ rẹ̀ la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ lónìí. We are about to talk on the blood. Nínú ìwé Exodus orí kejìlá Exodus 12 verse 12 to 14. Nítorí tí èmi ò la ilẹ̀ Egypt já. Bíbélì wí pé Ọlọ́run yóò wọ́n la ilẹ̀ Egypt já. Ní òru náà. Ní òru yẹn. Èmi ó sì kọ́ ní gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt. Ọlọ́run ní òun ó la ilẹ̀ Egypt já, òun ó là á kọjá. Nítorí ìdí ìkíní. Kì í ṣe nítorí Ọlọ́run fún ara rẹ̀. God said we pass through the land of Egypt just for his own sake. Kì í ṣe nítorí àwọn tó wà ní ọ̀run. It's not because of the people in heaven. Nítorí àwọn tó wà ní ayé. It's because of the people on earth. Ìjẹ́ mọ̀ wípé Ọlọ́run náà sì ti múra láti lanú ayé kọjá lẹ́ni. We want you to believe that God is right to pass through this world. Mo gbàgbọ́ tí èmi pẹ̀lú ẹ̀ bá súnmọ́ Ọlọ́run. I believe we are closer. Ọlọ́run dà wí a lanú ayé rẹ̀ kọjá. Amen. This God will pass through our lives. Mo ní Ọlọ́run tá a wí bóyá màá rí àwọn tí Ọlọ́run fẹ́ràn tó fẹ́ràn mi tó sì gbọ́kàn tí mo wí mo ní Ọlọ́run yẹn a lanú ayé rẹ̀ kọjá. Amen. God will pass through our lives. Yes, bí o tún wí. Nítorí. Tí èmi ò la ilẹ̀ Egypt já. Èmi ò la ilẹ̀ Egypt já. Yes. Èmi ó sì kọ gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt. Èmi ó kọ ní gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Egypt. Tí ènìyàn. Ìjọ mọ̀ wípé ní abúlé tèmi à ń pè àkọ́bí ní ìtẹ́lẹ̀kùtì aṣọ wa. Our first born is our precious cloth. Ìwù lórílẹ̀-èdè ẹ máa rí tí Prisas bá ń lọ sí ìrìn àjò. Even in this country, it's not a child. Kò ní gbà kí òun àti àkọ́bí kó wọ plane kan. He will not be on the same plane as his first son. Àwọn méjèèjì ò gbúdọ̀ púpọ̀ lọ́jọ́ kan. The two of them was not there. Kò wá wò bí ó ṣe ní agbára sí. So we know how it is powerful. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé. But God says. Òun máa la ilẹ̀ Egypt kọjá. That we pass through the land of Egypt. Òun sì máa mú àkọ́bí òun ló lù wọ́n pa. And he will kill their first born. Ẹgbẹ́ nílò ọmọ ẹni sọ pé jẹ Ọlọ́run yẹn jẹ́ kí sọ No. Would you not say our God is a wicked God, but no? Yeah, Ọlọ́run lè ọkọ ló lè gba Ọlọ́run láti ra ẹ padà kúrò lọ́wọ́ ọ̀tá. He can take God anything to redeem us from the enemy. Èkejì ni wípé àyànfẹ́ ò láìkì ìyá. Beloved, you not like to suffer. Ara àyànfẹ́ ò gba ìyá rárá. Beloved cannot take problem. Ohun tó lè dé báyé tí a lè sọ pé bó ṣe máa rí náà nìyẹn. The problem people might go through and they say that's how it should be. Àwọn àyànfẹ́ ò lè go through ẹ̀kọ́ sọ pé bó ṣe máa rí nìyẹn. A beloved cannot just go through it. Ìdí nìyẹn ó máa káwọn lára nígbà mìíràn wọ́n á sọ̀rọ̀ òdì wọn náà ṣe é kì í jẹ́ ẹ̀ẹ́dì. Kí ló kù tí mi ó yẹ kí n ṣe? Kí lè ṣe mi kọ́ wọ̀ náà tó ṣe? Èmi náà sọ pé mo sọ bẹ́ẹ̀ nínú oṣù tó bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀. Kí ni ẹ̀ṣẹ̀ mi? Kí ni mo gbà? Ọjà ta ni mo rà tí mi sanwó? Ó ká mi lára nítorí pé àyànfẹ́ ni mí. That is why sometimes we love by challenge. Ohun tó bá máa gba Ọlọ́run Ọlọ́run máa lò láti mú àyànfẹ́ kúrò nínú iṣẹ́ àti ìyàgbọ́n ní Ọlọ́run á la nu ayé rẹ̀ kọjá sí. God will pass through our lives. Náà kàṣọ ẹ̀jọ̀ mọ Ọlọ́run. Tí ènìyàn àti ti ẹran. Àti ti ẹran oko. Àti lára gbogbo òrìṣà Egypt. Gbogbo òrìṣà Egypt yóò ní ìpè nínú ẹ̀. Lèmi ò ṣe ìdájọ́. Ọlọ́run má bá mi jà. God will not fight with me. Dáàbò nítorí ẹ̀jẹ̀ rẹ. Not because of your blood. Olúwa má bá mi jà. Do not fight with me. Nítorí ikú rà àti abẹ́ ẹ̀dùn. Because of your suffering. Bí ọmọ jẹ ọmọ má bá mi jà. As your child, God will not. Nínú àjọ ayé mi níbi kíbi tí ìbá wà láyé. In the journey of my life. Olúwa má bínú sí mi. God will not be angry at me. Jẹ́ kí ìyọ nínú ayé mi. Let me see you in my life. Ọlọ́run sọ wípé. Up to their animals. Òun ó bá wọn jà. He will fight them. Kí ló wá fẹ́ fi nígbà tí wọ́n wà nílùú kan? When they are in one place.
kẹ́yìn kí ọba ọ̀sọ́ ìgbé gbóni mọ́lẹ̀ dárúkọ torí Beckham ni mo wà mi ń dárúkọ Beckham dájú náà àwọn èèyàn náà ló wà ń bẹ àwọn ọmọ ọjọ́ wa wà ń bẹ ayẹ́rẹ́ ajá àwọn yẹn lè yí padà torí àyànfẹ́ ni wọ́n ẹsẹ̀ ló dí wọn lójú ó tún fẹ́ mú jáde nínú àyè wípé kí ọlọ́run sọ wípé for God to say o fẹ́ pa ìlú kan rẹ I want to destroy a city ṣùgbọ́n but àwọn àyànfẹ́ tó wà ní níbẹ̀ but the beloved in that place ìlú kan náà wọ́n jíjọ wà they are in the same place ogo wo ni si wọn nothing will happen ọ̀pọ̀lọpọ̀ lẹ́bìnrin pé kò lè rí bẹ́ẹ̀ some people might say this is not true ìdí nìyẹn ẹ máa sọ lọ́rùn ẹ máa sọ gẹ́gẹ́ bí àṣà Yorùbá àní ọ̀run máa yàṣẹ́ mi ò mọ̀ some people will say why it concerns everyone not just a particular side of it torí pé ẹni tẹ̀mí sọ fún mi ni pé kí ìbámi ní àárín àforífojì òjijì ikú and commit fornication and he got into trouble.
It was in his room. Oh, okay, boy. He has eaten poison. Ewe, kì í ṣe pọ̀ sí, ó jẹ́ jẹ́ oúnjẹ tó jẹ́, oúnjẹ tí gbogbo náà jẹ́, torí àìsàn tó wà lára ìjọ tó bá ti jẹ́ ọjọ́ ẹni yóò. Bẹ́ẹ̀ tó bá tẹ̀tí, tí àìsàn yẹn bá ti gbé wọn, tó bá ti jẹ́, tó bá ti gbé wọn, ẹ̀mẹ́ta ní ẹlẹ́kẹta kì í ṣòro ní ó gbàyé mọ́. When the problem got into them, the disease got into them, they will have to somersault 3 times. Ó gbé wọn ní lára, ẹ̀mẹ́ nìkú, ẹ̀mẹ́ nìkú, ẹ̀mẹ́ tó wà nìkú. When the disease got onto him, he tried. What is Lujibiti? He has robbed. And the disease that come after him was killing. He died. Get him out. It's a pity today the beloved are not dead. The beloved are mixing with the world. That's number one. Get out of them is number one. Pass over me. Amen. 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 Amen.
If you do not pass through this blood, how can you serve God without sickness? For me, what do you tell you? For me, in the presence of my enemy. Oh, I didn't have that. We've seen it sent to us in our WhatsApp messages where people have been slaughtered like animals. Even you might not have slaughtered anyone, but you might be acting in a way like you are killing people. A minute, I mean, praise God. Hallelujah. So, most of it, any, Nino, you want to give a lot of you don't know if you want to be good, you're a man. How poor, you don't see it. Why was she alone? While we forsake our sins and return to God, God is ready. The sign of the covenant. Exodus 12:22. And this. And you see more. It is a way so poor. Else if people. Else if people get so what you know. Every boy get so what you know. Yes. Else if you get no. So what you know. No, On the little and on the poles of the door, the children of Israel, Egypt, Israel.
killed the Egyptian, they did it and they were not killed. 51, 7. Fairway supper for me. Fairway supper for me, Kishara. Fokoni, yes. Punch me with it, so not your body. Emiosimo. Emiosimo. When me. Oh, no, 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 break me down, breaking fellow. It's the word of God that can wash us. It's the word that can break us out to love one another. Oh yeah, oh yeah, my Lord. And I should be whiter than snow. Mummy, go. Are you at the need to? Mummy, why are you? Give one of you. At the need to. You know what I beg you. Make me to hear joy and gladness. One news I wish passing around. You know, I tell you, tell us, you want to know what they call me. No, can you get some money? And all that, so this is the new. Me, the monk, I don't know what pastor. Along Raga, you know, some people will just say bad news and spoil people's joy. That you don't know what they're talking about you at church today. Only God knows what you've done today. Gaya Titu, Sinun Gaya Titu. The blood of Zach must pass through your hands. What do we have in this world has not been given from above? Even if the Queen Mother and stopped and has been made with silver, gold, they're still being buried under the ground. Everyone will end there. Oh yeah, that's what I do. There you are, Tito Sinu. There you are, Tito Sinu. Because it's true, but if you don't see Sinu. Because I don't see Sinu. Yes. Masha Sami Tiguro Lord. Masha Sami Tiguro Lord Lord. No, Masha Sami Tiguro Lord Lord. Masha Sami Tiguro Lord Lord. Oh, you're selling it here. I want to sell it. One escape. We couldn't let you to go up and down. The children of Israel escaped the suffering in Egypt, but they were the power that delivered them from God. Don't want to see the lady that turned them to the ocean. They turned their back to that power and they were God says only Caleb and Joshua will get to the promised land out of the thousands. You know the sea, you know the fire. What was the reason? What did they do? Those two followed God. Also followed. You will tell God. Father, let your blood like fire, let it pass through my arms. Some people will be rejoicing and wallowing in sin. I met with a brother one day. I went to name a child in the house of one of the children. And he had Guinness in front of him while I was about to name a child. And it was more that if pastor should come and meet him with this Guinness, it's not going to be easy. Only say we can see life here for less today. He said, is it good that I should leave him to me? Because we are from the same area. When you told I would be one coming to name me, Moniki told Laju at what to get out. Kimba de le jade ni bi mi ni somo yan loruko ma ni ke ba gbe ba mi ni source. And I ordered him to go out, otherwise I cannot name him. Kia, won wa bere si so je won so fun tele. And they told him, but you were told. Emma check the conclude for granted. Eh, ko si kan to le se, ko te. Olorun le se mewa o. God can do anything. Je ba te oju Olorun mele, Olorun le se mewa o. If we anoint God, he can do anything. Oh, wa koruko Jesu. We call
Baba je ki eje re o la lo aye mi koja. Let's surrender our lives to God. Property alone will give it here. It's the property of God, not ours. You tell money that they go. People outside are looking. Listen, I beseech you. Do you need that you're defending? Because the judge comes soon. He so you shall you. It's not a job. He said by us. Go and be before Allah. He will not give wrong to the right. And then you better. Let us change. Our government will carry him. The government cannot control the world. The husband cannot control. The wife cannot control. The parent cannot control. Everyone is ruling. Let's change and do good. The God of God. Amen. We pass through our lives. We pass through.